Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, hey yo, hey, subscribe, hey. Face TV. Wosubi. Eku dede asiko yi, gbogbo bi kibi te ba tin wo wa. A tu dele ni bi se wa ni gbogbo igba. Opolopo awon eyan lo ma be wi pe o ti pe ta ti ri mi e mo. E wo oke yi lagbara pupo. A lati sa awon kankan ka mu awon kankan na mo kankan ko fi di kankan e ti ye yin. A je ku popo sese Easter. Nkan ta fe gbe yewo leni. Ohun ti ko le ni ife bawo ni ife se fe gbinle nile Yoruba ehun lo mu mi fe soro nipa late Yinka Ogunmakin kọlọrun oba ku dele ri fun late Yinka Ogunmakin ati awon ebi won tori opolopo awon eyan lo ti n send the tribute si awon ebi Yinka Ogunmakin fun eyan jankanjankan to lo ni orilede Yoruba mo wa fe so kankan tori eko kan wa ti mo ro pe emi ko lori nkan to sele yi lati ara Oloye Bola Ahmed Tinubu the national leader of APC mi o fe je ki ari kini bi politics e jon tolorun gbogbo eyin te n wo wa mo fe je ka ke won eko kankan tori opolopo awon eyan lo ti ni nigbati Bola Ahmed Tinubu ti lo ki Ayo Adebanjo tori nkan to fe se ni tori on plan kilo ke ni ewo e ma je ka ro be e je ka ro wi pe se eto lo se abi ko se eto tori opolopo to n comment awon kini to n so awon kini bi pe a fe je ki ija ton ni le Yoruba ni se ri ti awa eyan gangan la n cause wahala o mi o ni parọ fun yin awa gogun la n cause wahala la n fa wahala to n sele nle Yoruba ti eyan ba se daada e je ka mo wipo se daada e je ka yin po se daada opolopo awon eyan imi wa to je wipe pelu bi late Yinka Ogunmakin bo se criticize Oloye Bola Ahmed Tinubu but Oloye Bola Ahmed Tinubu mo pe ori ododo lo duro le to fi jade laye tori impact man yen lorilede Yoruba nile Yoruba lapapo ko loye bo dupe lowo won gbogbo won ba laye latori oni ofife alaafin oyo awujale atawon ba be pelu awon nkan to kon ati awon nkan eri to ko nipa late Yinka Ogunmakin kini nkan to fa tawa mo Yoruba ta ma be si ni oke nkan ti Bola Ahmed Tinubu se tori o fe contest fun president ni tori o fe se gba ni tori o fe se kodo ni ni de ta ba continue kini fe je ki ta ija ton nile Yoruba ni to ba je tun se na awa yi na la ma tun soro se eri bi to wa o ba se awa na la ma tun soro pe se tori pe won jo nja se ka ma ja be ni ka ku ni awon lomi won ma so ye o tun gbera o tun dide o tun lo sodo Ayo Adebanjo o je ko won wi pe omo Yoruba ni wa Bola Ahmed Tinubu je ke everybody mo pe Yoruba ni gbogbo wa a ni eto lati fi ife han sira wa ta won kan ba wa so wi pe nkan ti Oloye Bola Ahmed Tinubu se tori pe nkan to fe o fe contest fun lo ba to fi n gbe yi mi o ba yin jiyan o amo se gbogbo nkan ti yan ba ti se la sa fe ma ri asise ni gbogbo igba e je ki gbogbo edo lori awon bayi tori awon nkan to le da wahala le lori nile Yoruba ni emi o ba ro gbogbo wa wipe emi mo wipe nkan ti Bola Ahmed Tinubu se eto lo se gege bi omo Yoruba to ba je wipe o n wa election ni sasan ko ni wole so pe oun fe wole lo sodo Ayo Adebanjo tori te ba mo nkan ti awon ati pa Adebanjo jo n bara won gbe a tori ki oro Yoruba na le dana na won meje njale lori ki Yoruba le aduro ki Yoruba le ko le lenu ninu ijoba awarawa lorilede yo lorilede Nigeria ni Yinka Ogunmakin jale lo to fi ku so e ma je ka tu wa mu oro yi ka tu wa sodi nkan to je ka sodi mo Oloye Bola Ahmed Tinubu lowo tori eto lo se
gbogbo igba ni Yinka Ogunmakin ma nso awon asise kankan ti Oloye Bola Ahmed Tinubu ti se nile Yoruba papa julo awon wa ti Oloye Bola Ahmed Tinubu se ni dada se oru eyi ni e wa fe ki Oloye Bola Ahmed Tinubu ko ma lo pay last respect e feni bo se lo sile pa Ayo Adebanjo be na lo se lo sile iyawo Yinka Ogunmakin lati lo ki lati lo petu sinu se ri awa mo Yoruba e je ka wa ni isokan e ma je ki awon eselu ko da rin waru tori ti gbogbo le iba nsele ko le si lo siwaju lorilede Nigeria ilosiwaju se pataki fun wa ilosiwaju se pataki lorilede ni ile Yoruba bawo la se fe tesiwaju to ba je wi pe oselu etanu oro to je pe o ma ba yan nuje la ma so fun ra wa ni gbogbo gba e je ka wa na oronu kini un to fa ta fi wa leyin awa to ba so wi pe ta lo kawe ju iran Yoruba ni eyan to ba je kawe won ni ko seru ta wa leru la wa ti na wa tawusa ta leru ni na wa tawusa ta lo nle ju wa ni country Yoruba ni awa je la so pe a kawe ju se ri pe ati fail because everybody abere sin ko grammar to je koko e je ronu wi pe pawo la se fe kuro ni bi ta wa yi se bi awon oba fe bawo lowo se leleyi won ti oba fe mawo lowo ti to fi bo sewon ni won ti MK Abiola ti to fi bo sewon ni won ti Bola Ige ti to fi bo sewon ni awon mo Yoruba yi na lo fa gbo kini ki lo wa de ki lo nse wa to se je wi pe a ki ma fe ma ronu si awon nkankan to je pe nkan to ba ti mu wa lara lo hun wa lati ma se ti ibasepo ba ti si e ma ye ki nto yin ko le si sokan ko je le de si ko le si lo si waju nle Yoruba e gba be a kan tora wa ni a kan fura wa ni problem ni o le ni Bola Ahmed Tinubu o le ni kinikan o ti jale o ti se leyi o ti se tohun ejo iwo to je mechanic tin ba gbese fun e o le so to pelu e wa fi 22,000 kun abi 3,000 naira iwo to je mechanic to je carpenter na the same thing na ni iwo to je electrician the same thing na ni e lo ra kini wa fi 2,000 kun tu wo je pe wo na lo wa opportunity Bola Ahmed Tinubu wa yen the same thing na le wa se so iwa to da gbogbo wa jo nini ni anybody ma ken ni Bola Ahmed Tinubu ni ka ma ba soro wi pe nkan ti Bola Ahmed Tinubu se o da no dispute to that but e ma je ka ma fenu bara wa je mi o ni ka ma bara wa wi mo we popolopo eyan lo ma ju comment orisirisi but iwo ronu si nkan ti mo ba so ti mo so yi to ba je pe iwo na o ti sasise kan ri ronu si to ba je pe iwo na o ti se asise kan ri eyan wa se eto to je ko se nile Yoruba a wa bere si so awon oro to je ka so bi pe a n discourage eni ni e je ko se eto e ko se to ma wa ni position ti Bola Ahmed Tinubu wa yen ti ko ni gbe awon igbese kan to ba yan lara mu awon eyan lo ma pe un to ba fi le je pe iwo na nse ru asise yen ninu ise ti iwo na nse iwo na foju fo ka je ma ba soro mi ni ka ma ba soro ka wa ma ka ma pe sa kesi pe ohun to nse yo da ohun to nse yo da nkan ta won odudu a republic to n fight fun e to won ni mo je like the way ti awon Yoruba nation to fin gbegbese lati gba ijoba awon ara wa yi tori ko sija won ko nlo si ibi ileto si leto lati ma se awareness ko si omo Yoruba tinu e ma dun wi pe position ti Yoruba wa yi o dun mo won nu tori nkan ti awon Hausa n perform for their power bi pe awon nikan lo fe je ko wa lori ijoba ni amo se wahala se edekede la fe fi ma bara wa soro lati gba nkan ta fe gba yin ni e je ki a ni suru e je ka simedo e ma je ka
ki wa la bele nile yoba tori togun ba de apa anybody oni ka mo gbogbo awon ton pariwo ogogogun alohun ri je ka rogun but be everybody she ma wa ni sokan ti ko ni si wahala to ni si damu laarin ara wa le mi fe ka ka ta lati lati understand so eyin eyan e je ka wa ni sokan nile yoba mo fi asiko yi to awon ebi Yinka Odumakin papa julo iyawo Mr. Yinka Odumakin pe Olorun oba lojo ini a tu wonu tori ko easy keyan lose odindi ife to ti jo n bara won bo lati ipile so sad Olorun oba abami tu wonu a ni riwe eleyin mo lagboro Olorun mo si baba won na kedun tori baba won ti dagba Olorun oba lojo ini abami tu awon na nu Olorun abami wa bo se ma mu kuro lara won tori ko easy keyan lose odidi omo beyen ko nse ko wa kin somo ti won omo to fi yangan nile Yoruba Olorun abami tu won nu a ni riju bayi lo lori eto ta gbe kale leni oruko mi o yi pada Omoba Oyeyemi Lekuti Odigba kanu. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV Wo Swobi.